bí ìsìn bí mo ṣe jẹ́ ọmọ bíbí ìlú òkè báyìí a ní agboolé bí ilé wa ń sìn a máa pèlè agboolé wa ní ilé aládé ọ̀run. Nísẹ́yìn nù. A máa ń pe ilé ìlú bẹ́ẹ̀ ni a máa ń fún ẹṣin yẹn ni tó ń gé oko tó fún ẹṣin yẹn jẹ. tó ń tọ́jú ẹṣin bẹ́ẹ̀ ni. Tó ń gé oko fún jẹ. Ẹni tó ń tọ́jú ẹṣin náà pè ní òpìjẹ. Ẹ ṣé bàbá wa màmá wa ẹ̀mí olúwa ṣùṣù ìyàtọ̀ láàrin àjọ àti èṣùṣù. Màmá wa Kíkẹ́ lọmọ èyí lẹ́nu ìbéèrè o.